Ẹ́kísódù orí 25 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 15. Mósè sì pe àpèjẹ gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, wọ̀nyí lé ọ̀rọ̀ tí Olúwa pa láṣẹ pé kí ẹ̀yin kí ó ṣe wọ́n. Ijọ́ 6 ni kí a fi ṣe iṣẹ́, ṣùgbọ́n ijọ́ keje ni yóò ṣe ọjọ́ mímọ́ fún yín, ọjọ́ ìsinmi ọ̀wọ̀ sí Olúwa. Ẹnikẹ́ni tí ó bá ṣe iṣẹ́ nínú rẹ̀ ni a ó lù pa nítòótọ́. Ẹ̀yin kò gbọdọ̀ dá iná ní ilé yín gbogbo ní ọjọ́ ìsinmi. Mósè sì sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì pé, èyí ni ohun tí Olúwa pa láṣẹ wípé, ẹ̀yin mú ọrẹ wá láti inú ara yín fún Olúwa. Ẹnikẹ́ni tí ọkàn rẹ̀ fẹ́ kí ó mú un wá ní ọrẹ fún Olúwa, wúrà àti fàdákà àti idẹ, àti aṣọ aláró àti ẹlẹ́sẹ̀ àlùkò àti òdòdó àti ọ̀gbọ̀ dídára àti irun ewúrẹ́ àti awọ àgbò tí a ṣe ní pupa àti àwọn síálì àti igi ṣítìmù àti òróró fún fìtílà àti olóòórùn fún òróró ìtasórí àti fún tùràrí dídùn àti òkúta oníkì àti òkúta tí a tò sí ẹ̀wù éfódì àti sí ìgbàyà. Gbogbo ọlọ́gbọ́n inú nínú yín yóò sì wá ṣiṣẹ́ gbogbo ohun tí Olúwa pa láṣẹ. Ibùgbé náà tí òun ti àgọ́ rẹ̀ àti ìbòrí rẹ̀, kọ́kọ́rọ́ rẹ̀ àti àpákò rẹ̀, ọ̀pá rẹ̀, ọ̀wọ̀n rẹ̀ àti ihò ìtẹ̀bọ̀ rẹ̀, àpótí nì àti ọ̀pá rẹ̀, ìtẹ́ àánú nì àti àgọ́ ìkélé náà, tábìlì náà àti ọ̀pá rẹ̀ àti ohun èlò rẹ̀ gbogbo àti àkàrà ìfihàn nì àti ọ̀pá fìtílà náà fún títaná àti ohun èlò rẹ̀ àti fìtílà rẹ̀ pẹ̀lú òróró fún títaná àti pẹpẹ tùràrí àti ọ̀pá rẹ̀ àti òróró ìtasórí àti tùràrí dídùn àti aṣọ sísorọ̀ fún ẹnu ọ̀nà àní àti wọlé ẹnu àgọ́ náà àti pẹpẹ ẹbọ sísun tí òun ti àwọn ojú aró idẹ rẹ̀ àti ọ̀pá rẹ̀ àti gbogbo ohun èlò rẹ̀, agbádá náà tí òun ti ẹsẹ̀ rẹ̀ àti aṣọ ìsorọ̀ ti àgbàlá, ọ̀wọ̀n rẹ̀ àti ihò ìtẹ̀bọ̀ rẹ̀ àti aṣọ ìsorọ̀ fún ẹnu ọ̀nà àgbàlá náà, èèkàn àgọ́ náà àti èèkàn àgbàlá náà àti okùn wọn, aṣọ ìsìn wọn nì láti sìn níbi mímọ́, aṣọ mímọ́ wọn nì fún Árónì àlùfáà àti aṣọ àwọn ọmọ rẹ̀ láti máa fi ṣe iṣẹ́ àlùfáà. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì lọ kúrò ní iwájú Mósè, wọ́n sì wá olúkúlùkù ẹni tí ọkàn rẹ̀ ru nínú rẹ̀ àti olúkúlùkù ẹni tí ọkàn rẹ̀ mú fẹ́. Wọ́n sì mú ọrẹ Olúwa wá fún iṣẹ́ àgọ́ àjọ náà àti fún ìsìn rẹ̀ gbogbo àti fún aṣọ mímọ́ wọn nì. Wọ́n sì wá àti ọkùnrin àti obìnrin, iye àwọn tí ọkàn wọn fẹ́. Wọ́n sì mú júfù wá àti òrùka etí àti òrùka àmì àti ìlẹ̀kẹ̀ wúrà àti onírúurú ohun ọ̀ṣọ́ wúrà àti olúkúlùkù ènìyàn tí ó ta ọrẹ wúrà fún Olúwa. Àti olúkúlùkù ènìyàn lọ́dọ̀ ẹni tí a rí aṣọ aláró àti ìlẹ̀kẹ̀ àlùkò àti òdòdó àti ọ̀gbọ̀ dáradára àti irun ewúrẹ́ àti awọ àgbò pupa àti awọ síálì mú wọn wá. Olúkúlùkù ẹni tí ó ta ọrẹ fàdákà àti idẹ, ó mú ọrẹ Olúwa wá, àti olúkúlùkù ènìyàn láti ọ̀dọ̀ ẹni tí a rí igi ṣítìmù fún iṣẹ́kíṣẹ́ ìsìn náà mú un wá. Àti gbogbo àwọn obìnrin tí í ṣe ọlọ́gbọ́n inú, wọ́n fi ọ̀wọ̀ ráhùn, wọ́n sì mú èyí tí wọ́n rán wá, àti aláró àti ti ẹlẹ́sẹ̀ àlùkò àti ti òdòdó àti ti ọ̀gbọ̀ dáradára. Àti gbogbo àwọn obìnrin inú ẹni tí ó ru sókè lé ọgbọ̀n, wọ́n rán irun ewúrẹ́. Àti àwọn ìjòyè mú òkúta oníkì wá àti òkúta tí a tò fún ẹ̀wù éfódì nì àti fún ìgbàyà nì àti olóòórùn àti òróró fún fìtílà àti fún òróró ìtasórí àti fún tùràrí dídùn.
Àwọn ọmọ Ísírẹ́lì ta ọrẹ àtinúwá fún Olúwa, olúkúlùkù ọkùnrin àti obìnrin, ẹni tí ọkàn wọn fẹ́ láti mú wá fún onírúurú iṣẹ́ tí Olúwa paláṣẹ ní ṣíṣe láti ọwọ́ Mósè wá. Mósè sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, wò ó, Olúwa ti pe Bẹ́sálélì ọmọ Uri, ọmọ Huri ti ẹ̀yà Júdà ní orúkọ. Ó sì fi ẹ̀mí Ọlọ́run kún un lé ọgbọ́n, lé òye, ní ìmọ̀ àti lé onírúurú iṣẹ́ ọnà, àti láti mọ aláràbarà iṣẹ́ àti ṣíṣe ní wúrà àti ní fàdákà àti ní idẹ, àti lé òkúta gbígbẹ láti tò wọ́n, àti ní igi fífín láti ṣiṣẹ́ lé onírúurú iṣẹ́ ọnà. Ó sì fi sínú ọkàn rẹ̀ láti máa kọ́ni, àti òun àti Oholiabu ọmọ Ahisamaki àti ti ẹ̀yà Dani. Ó sì fi ọgbọ́n inú kún wọn láti ṣe onírúurú iṣẹ́ ti alágbẹ̀dẹ àti ti ọnà, àti ti àgùnà, ti aṣọ aláró àti ti ẹlẹ́sẹ̀ àlùkò, lí òdòdó àti lí ọ̀gbọ̀ dáradára, àti ti ahunṣọ, àti ti àwọn ẹni tí ń ṣe iṣẹ́kíṣẹ́, àti ti àwọn ẹni tí ń hùmọ̀ iṣẹ́ ọnà.